Bow down our head for prayer. Father, in the name of Jesus, Amen. Ever righteous Redeemer, we give you the praise because you are God. Thank you, Lord Jesus, because you are sufficiency. Father, we say your name be praised forever in the name of Jesus. Amen. Lord, the hour have come even to hear from thee. Father, we pray that you grant unto us the grace even to accept and receive thy word today, as a reproof, as a rebuke, and even as a form of exhortation to edify our spirit
soul and body in the name of Jesus. Amen. Lord, just as the scripture says that in the later times that people are, they will gather our false teachers to themselves because of their itching ears and because of their own self-desire, that they will deny the sound doctrine, as touching the sound doctrine, the truth that we are hearing in this mountain. We pray that you grant unto us the grace and the heart to abide therein in the name of Jesus. Amen. Thank you, Lord Jesus, because you have answered our prayers. Thank you, Lord. For in Jesus' mighty name we pray. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. This morning, you want to consider a topic. You want us to consider a topic on the life that attracts the blessing of God. The life that attracts the blessing of God. Our time is fast spent. Akoko wa ti lo. Is it in line with the scripture? Njo wa ni ibamu pelu iwe mimo bi? Is it in conformity with the word of God? Njo wa ni ibamu pelu oro Olorun bi? Is it scriptural? Njo o ti le wa ni ibamu pelu iwe mimo bi? Certainly yes. Beni. We will consider it briefly before we go into prayer session. Awo yara. Yewo ni kukuru ki ati o lo ninu ipele adura gbigba. Let's go to the book of Proverbs 22. Eje ka lo sinu iwe owe ori kejilelogun 22 verse 4. Ori kejilelogun ese kerin. By humility and the fear of the Lord are riches and honor and life. Ere irele ati iberu Oluwa ni oro ola ati iye. Let me come up again. Je kin kale kan si. By humility and fear of the Lord are riches and honor and life. Ere irele ati iberu Oluwa ni oro ola ati iye. Amen. Amen. Don't forget the topic of today's message. Ma se gbagbe akori ti oro Olorun toni yi. The life that attracts the blessing of God. Igbe aye eyi to ye fun awon ibukun Olorun. These days. Ni akoko yi. The devil is having a field day in the church of God. Satani o ti wa ni opolopo anfani ninu ijo Olorun. Rather than teach the people of God the Bible truth, the scriptural truth, it is unfortunate that the people of God are being deceived today with the teachings on prosperity, material prosperity. Èyí tí ó fi ẹ̀ka kọ́ àwọn ènìyàn Ọlọ́run ní òtítọ́ tí ó wà ní ìbámu pẹ̀lú Bíbélì, ṣùgbọ́n ó ṣe ní láàánú pé lónìí yìí à ń gbá àwọn ènìyàn lọ pẹ̀lú ẹ̀kọ́ èké, àwọn ẹ̀kọ́ tí ó lòdì tí kò wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, àẹ̀kọ́ nípa bí wọ́n ó ti di alábùkún fún nínú ayé yìí. We tend to teach material prosperity out of context. À ń gbìyànjú láti máa kọ́ àwọn ènìyàn bí wọ́n yóò ti kó ọ̀rọ̀ jọ, bí wọ́n yóò ti di alábùkún fún láì wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Majority of our pulpit today is full of motivational talks, that is, they just use their own head knowledge or worldly wisdom to teach the people of God the principles of blessing, contrary to the scripture, that is to the word of God. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń dúró sórí pẹpẹ láti máa wá sọ̀rọ̀ Ọlọ́run, wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé àwọn kún fún ọ̀rọ̀ dídùn tí wọ́n lè sọ̀rọ̀ dáradára, àti wọn yóò máa kọ́ àwọn ènìyàn
lori abi won yo ti ko oro jo tabi bi won yo ti di alabukun fun nitori pe won ni imo yi won si ni oro yi ni ona ti o lodi si iwe mimo. But because of time, sugbon nitori akoko wa, I want to tell you this morning, mo fe so yi fun ni owuro yi, to be truly blessed of God, pe ke niyan ki o je alabukun fun lati owo Olorun wa ni toto. The foundation must come from the fear of the Lord. Ipile re o gbodo wa tabi ki o wu jade lati inu iberu Oluwa. Anywhere in the scripture where the Bible mentions the blessing of the Lord or prosperity, either spiritual prosperity or material, the foundation is always the fear of the Lord. Ni bikibi ti ati daruko ibukun Oluwa tabi oro ninu Bibeli aboya nipa ti emi ni tabi nipa ti ara o ri wipe ti o ba se ayewo re dara dara gbongbo re o jinle sinu ero iberu Oluwa. Let's go back to that passage of scripture again. Je ki a tun pada sinu oro Olorun yi lekan si. We are reading from the book of Proverbs chapter 22. Iwe owe ori keji lelogun verse 4. Ese kerin. By humility and the fear of the Lord are riches and honor and life. Ere rele ati iberu Oluwa ni oro ola ati iye. That is, if you are seeking for riches, you are seeking for honor and life, which is very, very important to our life as a child of God. Gege bi omo Olorun, we must learn to do something. Agbodo keko lati se nkan kan. And what is it? Kisi ni nkan na. To humble ourselves before God and man. Lati ri ara wa sile niwaju Olorun ati eniyan. To be totally emptied of self. Lati ase okan wa patapata lati asofo re. And to live in the fear of the Lord. Ati lati ma gbe ninu iberu Oluwa. To fear God in all your ways. Lati beru Olorun ni gbogbo ona re. And what is it to fear the Lord? Kisi ni itumo yi aki a beru Oluwa. It's simply to know what the word of God says. Ona ni wipe lati mo ohun ti oro Olorun wi. To know the mind of God concerning your life. Lati mo kan Olorun nipa ti aye re. To give your totality unto him. Lati jowo gbogbo aye re fun. And also to be totally obedient to what the word of God says. Ati lati gboran patapata si ohun ti oro Olorun wi. And that is why the Bible says something again. Idi ni yin Bibeli tun fi so nkan kan si. To confirm that same passage. Lati fi idi ori Bibeli mule. Let's go to the first verse of that passage. Eje ki a lo si ese akoko. The first verse of that passage. Ese akoko. Chapter 22 verse 1. Proverbs 22 verse 1. Iwe owe ori keji le logun ese kini. A good name is to be chosen rather than great riches. Loving favor rather than silver and gold. Oruko rere san ni yiyan ju oro pupo lo
ati ojurere ifeju fadaka ati wura lo. Because of time, nitori akoko wa, let's join it with verse 11 of the same passage. Ni ori bibeli ti an ba lo je ka tu yese kokan lare wo. He who loves purity of heart and has grace on his lips, the king will be his friend. Eni ti o fe iwa funfun aya ti o fe oro pele oba yo se ore re. Let me come up again. Je kin tu kale kan si 22 verse 11. Iwe owe ori kejilelogun ese kokanla. He who loves purity of heart and has grace on his lips, the king will be his friend. Eni ti o fe iwa funfun aya ti o fe oro pele oba yo se ore re. Amen. Amen. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. I believe all these pages of scriptures have no hidden interpretation. Mo gbagbo pe gbogbo awon ise oro Olorun yi won ko tun ni itumo kan kokokan. Gbogbo awon bi ta ka yen emi oro po tunu itumo ikoko abeko. All those verses we've read, there is no hidden interpretation as touching it. It has expressed itself. Won ti se alaye ara won. By the grace of God, nipa ori ofe Olorun, I used to tell us, mo ma so fun wa, I've been in Lagos since 1966. Mo ti wa ni ilu Eko yi lati odun 1966. I know so many manipulations going on in the life of unbelievers and the so-called believers. Mo mo oniru iwa yinike tabi ona yinike eyi ti o nlo alarin onigbagbo ati awon alaigbagbo pelu. At that times, ni igba naa, especially immediately after the Civil War, apapa leyin ogun anikete leyin ogun abele, when the war ended in 1970, and by the grace of God, God blessed this country with oil boom in 1974. Ape leyin igba ti ogun ti wa si opin, Olorun si bukun orilede yi pupo pelu epo robi. We were enjoying abundance. An gbadun an je ninu opo yanturu. Everybody acquiring wealth for themselves, either by hook or crook. Gbogbo eniyan na ni won wa orojo ti won ku orojo fun ara won boya lona ti o to ni tabi lona ti ko mo. There are so many private companies. Opolopo awon ile ise aladani ni o wa. Multinational companies. Awon ti won ni ko opolopo million jo. And we have people working in those farms then. Nigba ti awon eyan ba si nsise ni irule awon ile ise be nigba na. Many of them especially large sum of money building houses, multiplying riches for themselves, even young boys, young men, and they believe they are now rich. They have acquired wealth, and so many things happening. And I'm very sorry to say this. Just about 20 years after, 30 years after, what happened? When you see them today, you can hardly know that they were rich men or rich women before, because of what they call it, what follow after. There is something they call the law of distribution. That is, whatever you sow. Some of them acquire property. Some of them establish big companies. But what happened? Because the foundation is what? Ọpọlọpọ ọdọmọbìnrin ni ó kó ọrọ jọ ní ìgbà náà. Ọpọlọpọ ni ó kọ́lé ni wọ́n ń gbé ohun rere ṣe, ṣùgbọ́n lẹ́yìn bí ogún ọdún ọgbọ̀n ọdún sẹ́yìn ó rí pé ipò tí wọ́n wà ó burú jáì, torí pé kò tilẹ̀ ohun gbogbo kò dánmọ́rán fún wọn nítorí pé ìpìlẹ̀ rẹ̀ ó jẹ́ ibi. What happened? Kí ló ṣẹlẹ̀? When they employ workers, nígbà tí wọ́n bá gba àwọn èèyàn síṣẹ́, they also embezzle their money and àwọn pẹ̀lú wọn yóò kówó tí wọ́n jọ wọn ò fi síbẹ̀ sílẹ̀.
I am not telling you story, I'm telling you what I have witnessed. And it is when I gave my life to Christ, I began to understand these things are there. That wealth acquire, he got in wealth. What happened? We also fly away. It will go the way it comes. That is, when you sow wind, you will reap wild wind. That is, and that is why children of God should be very, very watchful. Don't follow multitude to do evil. I'm telling you from practical experience, I'm not telling you stories. Mo so fun lati inu iriri mi wa n o so lati inu itan aso nitori pe ki o ma se tele ogoro eniyan lati se ibi tori pe on ko un ti o ba gbin un na ni o ka. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Because of time, nitori akoko wa, let's go to chapter 23. Je ki a lo si ori keta le logun. 23. Buy the truth and do not sell it. Also wisdom and instruction and understanding. Rao tito, ki o ma si se ta ogbon pelu ati eko ati imoye. Then verse 20. Okay, verse 26. Ese kerin din logbon. There is no time is not our friend. But I want the everybody to please be attentive. 23:26. My son, give me your heart. And let your eyes observe my ways. Omo mi, fi aya re fun mi, ki o si je ki oju re ki o ni inu didun si ona mi. Amen. Amen. Who is he referring to? Ta ni eni to n ba soro ni bi? We is children. Awa ti aje omo re, the children of God, awon omo Olorun, for whatever reason, fun idi kokan, don't be hasty to get rich, ma se koju lati ko oro jo. God gave me this message this morning. Olorun fun mi ni oro yi ni owuro yi. And I believe it is a follow up of last week's message. Mo si gbagbo wipe o je aitesiwaju oro Olorun ti a gbo ni ose ti o koja. He has given me the mandate to teach the church of God righteousness. O ti gbele mi lowo lati ko ijo Olorun ni otito a ododo. And life of purity. Ati igbe aye iwa mimo. Which is lacking today among the children of God. Eyi ti o so won loni yi laarin awon omo Olorun. Contrary to the will of God. Ti o si lodi si ife Olorun. Say. Wipe. We should learn. Ki a ko eko. Both men and women. Lokunrin lobirin. Young or old. Lomode ati lagba. That righteousness
peace. Pe ododo onyo pe. And that when we live a righteous life. Pe nigba ti a ba gbe igbe aye ododo. Our life is bound to attract the blessing of the Lord. O didodon ki aye wa ki o ye fun ibukun Oluwa. And before I conclude this message this morning. Ki nto mu oro Olorun yi wa si daniduro ni owuro yi. Because we want to really pray over this message. Nitori pe a fe gbadura daradara lori oro Olorun yi. I have a word for the youth. Mo ni oro fun awon odo. Let's open our Bible to that's 23 again. Chapter 23. Let's begin from verse 22. Je ka bere kika lati ese kejilelogun. Am I communicating? Je mo ti le nsoro bi. Youth, are you with me? Eyin odo, nje wa pelu mi bi. Listen to your father who begot you. Yes, ma'am. Teti si baba re ti o bi o. And do not despise your mother. Ma si se gan iya re. When she is old. Ni igba ti o ba gbo. Okay. Let's go to verse 25. Je ka lo si ese 25. Let your father and your mother be glad. Baba ati iya re yo yo. And let her who bore you rejoice. Inu eni ti o bi o yo dun. Let's go to 24 again. Je ki a lo si ese 24. The father of the righteous will greatly rejoice, and he who begets a wise child will delight in him. Baba olododo ni yo yo gidigidi. Eni ti o si bi omo logbon yo ni ayo ninu re. Amen. Amen. What does that mean? Kini eyi tumo si? We are now in the youth generation. Ati wa ni iran ti odo bayi. And what is befalling the world today is terrible. Ohun ti o si nsubu lu aye loni yi o je ti o buru jai. This is the age which the devil want to seize the opportunity of the innocent youths to make sure none of them inherit the kingdom of God. Sa igoni satani lo nbura muramu alati ri daju pe awon odo to je eni ti won ko ti won ko ti gba itanje kokon lati mu won ma ye fun ijoba Olorun. Amen. Amen. Akoko eje akoko ti satani mura pelu gbogbo agbara re lati ri wi pe odo kankan won o de odo eleda awon to da won won o don. The time that the devil is roaring so as to make any youth not to get to the kingdom of God. Whatever you tell them this time around, ohunkohun ti o ba so fun won ni akoko yi, they believe probably because of the advantage of the computer age, they call for the advantage of increase in knowledge, because the Bible say at latter days knowledge shall increase. They believe they know better than everybody. Say, well, daddy, you can't be telling me all these things. It's because you don't go to higher institution, that is why. Look, by the grace of God, I am this, I am that, this and that. You don't know what you are saying. Those are your generation. This is our generation. We are wise.
We are knowledgeable. We are this and that. But the Bible is saying something that when you fail to hearken to the voice of your parents, there is danger ahead. Bibeli wi pe nigba ti o ba ko gege bi ojo lati gbo ohun awon obi re ewu wa ni waju fun o abiya nitori anfani ti won ni ni igba isisiyi a pe imo npo si asi anfani ti won ni nipa ti imo ero ayara bi asa on gbagbo wi pe awon ti le kawe ju awon obi won lo ko si ohun ko ti obi le so fun won ti o le ja mo kokan fun won gege bi iwe mimo pa yo ti so wi pe ani igba keyin pe imo yo ma di pupo si. Pray the Lord. Hallelujah. I have much to say on this. Mo ni opolopo nkan lati so lori oro yi. But time is not our friend. Ngbon akoko wa ti lo. There are some things God used to complain to me. Awon nkan kan wa ti Olorun ma so awawi re fun mi. Among others. Laarin awon kan miran. God told me. Olorun so fun mi. Sin. Wi pe my son. Omo mi. I used to mourn. O nje amo o ju mi pupo. What my servants, my so-called servants, are teaching the youth these days. Ohun ti awon iranse mi ti won ko awon odo loni yi. They make them to feel independence of anybody else, saying that, well, I don't need the counsel of my parents again because my parents are not so educated and I know better than them. So anything I want to do, whatever my spirit tells me, I do. Won ko won niro awon eko ti o je pe won yo ro wi pe awon ti to san ninu ara won pe won ko nilo imoran tabi oro kokan tabi ibawi lati owo obi pe pelu imo tabi eko oye won won ti to san won le se on gbogbo ninu emi won. And unfortunately, o si se ni lanu my servants omo awon iranse mi who have entrusted this youth unto that is to teach them my counsel. Timothy gbe awon odo won ile lowo lati ko won ni gbogbo otito oro Olorun. They are teaching them false doctrine. Won ko won ni eko eke. They teach them heresy. Won ko won ni eko odi. They mislead them. Won si won lona. And therefore, nitori na, I will judge them. Emi yo se idajo won. Pray the Lord. Hallelujah. What does that mean? Kini eyi tumo si? If you call yourself a pastor, ti o ba wa pe ara re ni oluṣagutan, you call yourself a minister of the gospel, ti o pe ara re ni iranse Olorun, you call yourself anointed teacher of the word, ti o pe ara re ni olukoni ti o kun fun ifami oroyin Olorun, all the most anointed Bible expositor the world has ever known, tabi eni ti o le tu oro Olorun pale eyi ti enikeni ko tile ti mo ni agbaye, and you fail to teach them the doctrine of the Bible. Ti o ba wa ko lati ko won ni ilana ti bibeli, you establish your own doctrine. O gbe igbe kale ti ilana re lele. You teach them worldly things. O bere si ko won ni awon ohun ti aye yi. You allow worldliness in their teaching, or your teaching, or your church. Ninu ijo re tabi ninu eko re o gba aye jije laye. You are misleading them. O si won lona. And through you, ati pe nipasẹ re, if they die, ti won ba wa ku, they cannot make heaven, won ko ni le yori si ijọba Olorun, if the rapture should take place, tabi ti igbasoke ba sele, they cannot make heaven, won ko le de ijọba Olorun. You just this opportunity that many of them, they are bankers, they are well to do, they are they have got riches, and therefore just say give and it shall be given unto you. You don't teach them. You fail to teach them the fear of the Lord. What happened? God says he will judge you. One lo anfani nitori pe opolopo awon odo won yi tabi awon eniyan won yi won sise ni ile ise ti o dara won ni owo pupo won sise ni ile ifowopamo ti o ati o dara loju ani tori na o wa ma wi pe o ya e ma dawo e ma fi fun ni ati o ba ko lati aso otito oro Olorun yi idajo wa loju ona fun o. Amen. Amen. Because of time, nitori akoko wa, let's quickly read this passage before we go into prayer. E je ki a yara ka oro Olorun yi ki a to lo ninu adura gbigba. The book of Deuteronomy, that is the fifth book of Moses called Deuteronomy. Iwe karun ti Moses ti a pe ni Deuteronomy.
Chapter 7. Orikeje. Let's go there. Deuteronomy chapter 7. Deuteronomy Orikeje. Let's begin for verse 12. Je ka bere kika lati ese kejila. And see what the Lord of God say concerning us, as his people, as his children, both young and old. Ki aye ohun ti oro Olorun so nipa tiwa nibe gege bi omo Olorun alokunrin lobirin omode ati agba. We shall read from verse 12. Aw bere kika lati ese kejila. Then it shall come to pass, because you listen to these judgments and keep and do them, that the Lord your God will keep with you the covenant and the mercy which he swore to your fathers. Yes, ma'am. Yo si se nitori ti ayin feti si idajo won yi ti esin pa won mo ti esin se won nje Oluwa Olorun re yo ma pa majemu ati anu mo fun o ti o ti bura fun awon baba re. The next verse, which is verse 13. Ese ketala. And he will love you and bless you and multiply you. He will also bless the fruit of your womb and the fruit of your land, your grain and your new wine and your oil, the increase of your cattle and the offspring of your flock in the land of which he is sworn. He has sworn to you, I mean to your fathers, to give you. Ohun o si fe o, yo si bukun fun o, yo si mu obi si, ohun o si bukun omo inu re ati eso ile re, oka re ati oti wine re ati ororo re, ibisi malu re ati awon omo agbo agutan re ni ile na ti o ti bura fun awon baba re lati fi fun o. The next verse, verse 14. Ese kerinla. Ye shall be blessed above all peoples. There shall not be a male or female barren among you or among your livestock. And the Lord will take away from you all sickness and will afflict you with none of the terrible diseases of Egypt which you have known, but we lay them on all those who hate you. Iwo o je ni bukun ju gbogbo eniyan lo ki yo si ako tabi abo ninu yin ti yo yagan tabi ninu ohun osin yin. Oluwa yo si gba arun gbogbo kuro lodo re ki yo si fi okan ninu arun buburu Egypti ti iwo mo si o lara sugbon ohun o fi won le ara gbogbo awon ti o ko rira re. Amen. Amen. What does that mean? Kini eyi tumo si? Pardon? You cannot read it anywhere in the Bible where God says, my people, my children, if you can pray very well, I am about to bless you, you become a millionaire, you become this, become that. No. O si bi si o si le ri ka ninu bibeli wi pe ati o ba le gbadura dara dara emi yo se to won o se ti bi fun won o bu fun lopo lopo ko ri be. God never say that anywhere in the scripture. Ninu iwe mimo ko si bi kokan ti Olorun ti so bayi. He simply promise. O se ileri yi say wi pe as long as you know that you are a special people, you are different from the way of the Lord, don't go their way. Don't follow multitude to do evil. They can manipulate, they can lie, they can do so many things just to get rich, just to get money. Ni won gba bi eyin ti mo wi pe eyin je eniyan to pe eyin ki se ti aye yi nitori pe awon ti o je ti aye opolopo iwa ibi isele ise ibi o na ni won le se won le lu opolopo onu ayike onu ayinike lati fi ku oro won jo. But you, sugbon fun iwo, as long as you make up your mind to keep my word, my laws, my commandment, my statutes, my words, I am bound
to bless you. Your life is bound to attract my blessing. And therefore, watch. Ni won igba ti o ba ti setan ah ti o ba ti pinu ton ninu okan re lati pa ilana mimo lati pa ofin mimo lati pa oro mimo ah pe ohun setan ah lati bukun fun o pe ki o kiesara. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Not only material blessing alone. Ki se oro ti ara nikan. He promised to be blessed in eternity as well. O seleri lati bukun fun wa ni aye raye pelu. Which is ultimate. Eyi ti o daju ti o wa titi lai ti o je on ti o ga ju lo. And not only that. Ki se kike yi nikan. He also promised. O tun seleri re wipe. That. Wipe. No enemy. Ko si ota kankan. Shall be able. Ti yo le. To stand before you all the days of your life. Duro ni waju re ni gbogbo ojo aye re. That is. E ti o si mo si wipe. Rather than the enemy to pursue you. Kaka ki ota ki o fi ma lepa re. What happened? Ki lo sele? It shall be the other way around. Yo wa je ni idakeji re. That is what happened. Ki lo sele? They will see you. Won yo ri o. And fear. Won yo si ku fun eru. And flee before you. Won yo si sa ni waju re. Pray the Lord. Hallelujah. If you are just one. Ti o ba je eyan kan pere. Among thousands of wicked people, unbelievers, Gentiles. Laaye gbegberun awon eyan buburu awon eyan ebi tabi keferi. And saying. Ti o si wi pe. You. Iwo. You call yourself ACU. O pere are ni atunbi. SU. O pere are ni SU. Among us here. Laarin gbogbo wa nibi. You don't know how many are we. O mo bi ati po to ni. When we say we want to do this, you say you will not join us. Ah, you. Taba so pe a fe se le a fe se to wa wi pe o dara po mo wa. We will finish you here. How ri wi pe a pa ire si bi yi. Do you think you are richer than all? Nje wa ro wi pe o ti le je lododo ju awa lo bi. Do you think you are the one that is going to heaven? Nje wa ro wi pe iwo gan ni o koko yori si orun bi. If we manipulate with 10 lies, we fornicate, doesn't mean that we are not going to heaven. Every one of us, we are going to heaven. Don't tell us that. We are all going to heaven. God is not wicked. We are all children of God. Don't tell us that. If you don't join us, we will implicate you. You see, we make sure we get rid of you in this place, and you will know that we too will get power. What do we do? What will be your reaction? Will you join them? Certainly no. As long you take your stand, what happened? What the Bible says? He said, he will do what? He will fight for you. Bibeli wi pe ohun yo ja fun won nigba ti won ba bere si ni hale mo wi pe awon jale won se to won se iwa bi gbogbo se iwa ko wa ni darapo mo won bi ni won gba ti o ba ti duro sisi lori ese re ti o ko lati darapo mo won bibeli wi pe ohun yo ja fun won. Praise the Lord. Hallelujah. That is what we have just read. Eyi gan ni ibi ti a ti ka jade fun wa. There are some things you receive from God automatically. Awon kankan wa to je pe a ri gba lati owo Olorun wa be. That is. It just must be when you live a righteous life. Ni gba ti o ba gbe igbe aye ododo. When God knows that you are his ambassador, anywhere you go, anywhere you find yourself, even among the wicked people, among the unbelievers. Pe ni bikibi ti o ba ti bara re, Olorun ri o gege bi asoju re, laarin awon alaigbagbo tabi ni bikibi ti o ba wa. He will say. Yo wi pe. This is a true son of Abraham. Eyi gan ni omokunrin tabi omobirin ti Olorun. And the blessing of Abraham will surely come upon you, and even people of the world, they will begin to fear you. Say, this one is different, so please don't go near where you want to attack. Please don't go near his dwelling. When you want to do wickedness, don't call his name, because it will backfire. It's different, so rise on your feet. Dide duro lo ti so nigba ti Olorun ba ri o gege bi asoju re ni ibikibi ibukun Olorun tin se ti Abraham yo wa sori aye re awon eyan yo ma so nipa ti ra wi pe e ma se dodo re e ma se fowo kan e ma se ibi fun nitori pe yo yi pada le won lori. I am telling you what the Bible says. Mo so ohun ti bibeli a wi. And by his grace. Ati nipa ori ofe re. I am telling you from practical experience as well. Mo so fun o lati inu iri wa.
The Bible says, Bibeli wi pe, test him. Tawo. And you will know that the Lord is what? Wa yo si mo wi pe rere ni Oluwa. Today, Loni, we are celebrating another prosperity week, isn't it? An se ajoyo ti ose ibukun miran. And this is the principles of blessing. Eyi si ni lana fun ibukun. That is to learn to live in the fear of the Lord. Lati ko ati lati gbe igbe aye eni ninu iberu Oluwa. And your life is bound to attract the blessing of God automatically, and nothing under heaven can hinder that. O si didodan ki aye re a ki o ye tabi ki o fa ibukun Olorun mora a yo wa yo sele be ko si si ohun ko la bi erun ti o le de na re. In that passage, ninu ese ro Olorun yi, he didn't tell us, ko so fun wa, saying, wi pe, my children, eyan mo mi, if you can keep my word, ti o ba le pa oro mi mo, then you simply go for 40 days to pray against your enemy, then I will kill them, then you will be blessed. O wa lo fun awe ojo ogoji ojo fun adura ati awe emi o si pa o ta rerun. I don't know whether that is, you have read that in your own Bible. Mi o mo boyo ti ka irun kan be ninu Bible ti re. You don't know what it is for God of heaven to say, of all the people in this vicinity, you are the only one I know. Though they are planning a lot, they are threatening your life, even the life of your family. But unfortunately, I don't know what to do because they are very many. What do I do now? And you are the only one. What do I do now? Omo bi o ti dara to bi o ti dun to ki Olorun orun ko da omo laarin opolopo eniyan ni awujo re tabi ni kibi ti o ba wa agaga bi eniyan ti re bo ti le je wi pe awon ta yi oka tabi won halemo idile re. But what did he say? Sugba kini o wi, he said, o wi pe, disregard their houses, pe ma ti le ka si ohun ko ohun ti o wi kan je tabi egun won, disregard their chariot of fire, ma se kasi tabi ma se nani aruwo ibi won tabi na ti won le ma da lori aye re, disregard their numbers, ma se kasi iye to wu ki won je. I am a man of war, emi je Olorun ogun, I am the Lord of hosts, emi ni Olorun awon ogun, I will fight for you, won si ja fun o. I want you to begin to enjoy this blessing today. Mo fe ki o bere si ma gbadun awon ibukun won yi loni yi. Look at our daughter mommy celebrating her birthday today. E wo ti awon mama wa ti won se ajoyo ojo ibi won. Asusia. Bi e ti ri won. She's old. Won ti dagba lojo ori. If you know her age, ti o ba mo ojo ori won, you will be surprised. Yo ya o lenu. But the secret there is, sugba asiri ti o nbe nibe, as she learn, bi won tin ko eko, to live in the fear of God, lati ma gbe ninu eru Oluwa, God renew his strength daily. Olorun tu okun won se ni ojojumo. And you think that she's a youth. O wa ro wi pe a odogan ni won. He always renew his strength according to his word. Gege bi oro re na ni on tu okun won se. And that is where she is here today to celebrate. Di na ni won fi wa nibi loni yi lati se ajoyo yi. Because it's part of the blessing of the Lord. Itori pe yi gan o wa lara ibukun Oluwa. And what is he? Kisi ni nkan na. Longevity. Emi gigun. To fulfill your days. Lati ni emi gigun. Why not go before the Lord? Kini se ti o wa fi lo niwaju Oluwa bayi? Saying God, ni pe Oluwa, I want to be blessed of God as well. Emi pelu fe ni je alabukun fun lati owo Olorun wa. Give me the grace. Fun mi ni ore ofe. The power. Agbara. The enablement. Ore ofe. To live in your fear. Lati ma gbe igbe aye mi ninu iberu Oluwa. Let's go before the Lord and let us pray. Je ka lo niwaju Oluwa ki a si bere si ma gbadura. The boy is in your court now. The boy is in your court. O kusi Olorun bayi. Rakuri kasiri kahur kasiri kahar katidaba. Ereke puri kasiri kasi. Men and women, pray. Lokunrin lobirin e gbadura. Youth, pray. Eyin ojo pelu e gbadura. Children, pray. Eyin omo e gbadura.
kasirika sika. Eleke puri kasirika hoba sidaba. Eleke puri kasirika sidibu. Long life and prosperity is yours. Emigigun ati bukun yo je sire. When you learn to live in the fear of the Lord. Nigba ti o ba ko eko lati ma gbe ninu iberu Oluwa. Nigba to ba ko lati gbe ninu iberu Oluwa, emigigun ati oro ati ola yo kan je ti re lai ti e bere fun rara. When you learn to live in the fear of the Lord, and long life and prosperity will be automatically yours. This is one of the benefits of a righteous life. You just call out and want funny, and for it be a yo do do. Yes. Rakuri kasiri kahur kasiri kasi kamu. How are we understand this doctrine? Bawo ni ba ti dara to ti oyi oro Olorun yi ti o ba ye wa dara dara. I'm abiding in it. I'm abiding in it. Ki a si ma gbe ninu re lotito. All this thing will be yours automatically. Many a time before you even ask. Katile to lanuwa laiti bere gbogbo awon ibukun yi yo bere si ma jeyo ninu aye wa. I'm telling you the truth. Mo so otito fun o. And I'm telling you from practical experience. Mo si so fun o lati ni iriri mi wa. Rakurika igotin wealth cannot last. Oro ti o ati akojade lati nu ipile ti ko dara ko le tojo. Certainly no. Dara ko le tojo. It will not last. Ko le tojo. Rakuri kasiri kasiri kabu bakaba. Ereke siri kusoko busidaba. Ereke puri kasiri bi. Rakuri kasiri ba. Ah. The Bible says the soil of the righteous, and the Bible says the soil of the righteous shall be granted. Bibeli wi pe erongba olododo ona ni a o fi fun. The soil of the righteous shall be granted. Okan olododo tabi ohun ti olododo nfe ona ni a o fi fun. Aha. Thank you, Jesus. Jesus Oshé. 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 Rakuri kasiri kusoko busidaba. Yere kusoro kasiri kusoko busidaba. Oro kasiri kusoko busidaba. Aha. Rakuri kasiri kusoko busidaba. Ere ko pur ka shiri ko sukuru ka shida be. Ur ka shiri ko suku ba kuru ka shida be. Ere ko suku bu sidi si. Hu pa kuru ka shiri ka shiri ko suku bu shida. La kuru ka shiri ka bura. Ereke siri kusoko busidaba. Ereke siri kusoko busidaba. Rakuri kasiri kusoko busidaba. Aha. Thank you, Holy Ghost. Mimima Oshé. Thank you, Holy Ghost. Mimima Oshé. Thank you, Holy Ghost. Mimima Oshé. Holy Ghost. Thank you, Holy Ghost. Mimima Oshé. Rakuri kasiri kusoko busidaba. Ereke siri kusoko bakuru kashidaba. Aha. Ben you. Aha. Ben you. Rakuri kahurka sika sidaba. Ereke siri kahoba kurka sidaba. Ereke siri kasidaba. Ereke siri kusoko busidaba. Rakuri kasiri kusoko busidaba. Rakuri kasiri kahoba kurka sidaba. Rakuri kasiri kasoba. La kureka shiri kusokobu. La kureka shiri kasidaba.
Rakore ka siri ko soko busida. Ere ko pure ka siri ka zuro ba. Ere ke siri ko soko busida ba. Ere ke siri ko soko busida ba. Rakuri ka siri ka sida ba. Ere ke siri ko soko busida. Ere ke siri ko hopa kure ka sida ba. In Jesus' name we pray. Yoruko Jesu ni agbadura. Without wasting much time. Life ya koko shofo. We want to pray again. A fe gbadura si. Concerning this message. Nipa oro Olorun yi. He will not give me a message without confirming it. Ko ni fun mi ni oro kokan life idi re mule. Even it is a single word. Papa ti o ba je kiki oro kan. If at all, it's just a single word. So ba sile je pe kiki oro kan pere ni. He's bound to confirm it. O di dandan lati fi di re mule. By his grace. Ni pa ori ofe re. That is one of his covenant with me. Yi je kan lara awon majemu re pelu mi. And I want this to be confirmed in our life, in our midst this morning. Mo si fe ki a fi di eyi mule ni arin wa ninu aye wa ni owuro yi. Because he has told me. Nitori pe o ti so fun mi. That he will bless many people in this assembly. Pe ohun yo bukun fun opolopo eniyan ninu ijo yi. And I know it's not saying it as a result of enticement. Mo si mo daju pe ko so jade a lati wo eniyan. Saying so that the people will come. God want to bless you. The member of this I'm between we join. No. He's giving me the condition that is those that are ready to hearken to his voice, not for every Dick and Harry. Which means if you are not ready to listen, well, I don't know. But all I know is that he is not a respecter of man. So jade pe o wa fun gbogbo eniyan ta ja teran atabi ki awon eniyan ki o le po ninu ijo sugbo o so fun mi agaga bi ohun amuye e ti o gbodo awa ni ibamu pelu re afun awon ti o ba ti setan ati fun awon ti o ba teti sile lati gbo oro na. And that is why idi si niyi he has been I've been mandated to teach the whole counsel of God whether you bear or forbear, that is to tell you the truth, the whole truth, to declare the truth, the whole truth and nothing but the truth. Ati gbele mi lowo lati ko gbogbo eniyan ni otito oro Olorun o gbogbo tin se ti otito oro Olorun boya gba ni tabi o ko gba. Work does say the Lord. Bai ni Oluwa wi. My children. Eyan mo mi. Today. Loni. Who pa kaire ko so ko posiri. I want to give you the grace of longevity. Mo fe fun yin ore ofe mi gigun. I want you to fulfill your days. Mo fe ki ojo yin ki ogun. And I want to bless you richly as well. Be ni mo si fe bukun fun yin lopolopo. Spiritually and materially. Nipa temi ati nipa tara. Are you ready to obey my word? Je se so lati gboran si oro mi bi. Are you ready to keep my word? Je se so lati pa oro mi mo bi. If you are ready. Ti o ba se so. I will surely bless you. Emi yo bukun fun oni toto. And I will make you to excel. Won si mo tayo. Sieri loro fos. Ni Oluwa Olorun amogun wi. Peace be unto you. Alafia fun yin. Do you get the message? Je ise na yo bi. Those that are ready. Fun awon ti won ba ti se tan. Only those that are ready, please. Kiki jowo kiki awon ti won ba se tan. There is no time to waste. Ko si akoko lati fi sofo bayi. Just move forward a bit. You want to pray together. Sun siwaju a fe gbadura papo. Please, if you are not ready, don't bother yourself. Jowo ti o ba ti se tan, ma se adara re lamu. Maybe by December 31st. You make your usual or your annual new year resolution. Bi a to ba di ojo kokan le logbon osu to pari odun yi o wa se ipinu titun. Many of us have been used to that. Opolopo wa na ni a ma nse run kan bayi.
December 31st. Ọjọ́ kọkànlélọ́gbọ̀n. I will not drink again. Ní oṣù December. I'm not fornicate. Àmì ò ní ṣàgbèrè mọ́. I'm not tell lies again. Mi ò ní parọ́ mọ́. No manipulation. N ò ní ṣe ìwà yídáyìdá mọ́. No more 419 again. Kò sí ìwà gbájúẹ̀ mọ́. I will not do this, I will not do that. N ò ní ṣe ìwà ibi tọ̀hún mọ́ ti bí mọ́, n ò ní ṣe mọ́. Few hours after. Àlẹ́yìn wákàtí díẹ̀. Our God is a God of mercy. Ọlọ́run yóò jẹ́ Ọlọ́run àánú. God is not wicked. Ọlọ́run gan kò jẹ́ ènìyàn búburú. Give me just 2 bottles because we are in a new year. We need to celebrate. God, I will just confess my sin. Just 2 bottles, please. Just 2 bottles. A ti wà nínú ọdún tuntun báyìí, kan fún mi ní ìgò ọtí méjì péré. God forgive us. Kí Ọlọ́run kí ó dáríjì wá. Who are you deceiving? Ta ni ò ń tàn? But concerning me. Ṣùgbọ́n nípa tèmi o. I've tasted poverty. Mo ti tọ́ òṣìwò. It's not palatable at all. Kò ń ṣe ohun tí ó dùn rárá. Kò dùn mọ́ mi lẹ́nu, mo try títí, mo rí pé kò bá mi lára mu. I've tasted it, it's not palatable. Torí bẹ́ẹ̀ ló yẹ kí n kú fayé mi fún Jésù pátápátá. That is why I've given my totality unto Christ. But èmi ò wá mọ tiẹ̀ o. But I don't know yours. Torí pé ẹlòmíràn wọ́n lè sọ pé wọ́n fẹ́ fún ní duplex ní Ikoyi tàbí VI. Might I promise some people a duplex in Ikoyi or VI. Tàbí Victoria Garden City. Or Victoria Garden City. Ó sọ pé ẹ sá fún mi ní abẹ́ bíríìjì mẹ́rin náà ti wà òkè jàre. Tẹ̀bí kéèyàn kéèyàn sùn kéèyàn jí. Just to sleep, the under the bridge is okay. Because I don't want to leave my friends around. All my friends are around. No, it's better. They all know. Pé òun kò fẹ́ fi ọ̀rẹ́ rẹ̀ sílẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ní tèmi. But as for me. Èmi fẹ́ ṣoríire ní tèmi. I want to prosper. No, I'm talking of myself. Mo ń sọ nípa tèmi ni. You want to make it a life too? Ǹjẹ́ ìwọ pẹ̀lú fẹ́ ṣe eré nínú ayé bí? Sir, God bless you, sir. Kí Ọlọ́run kí ó bùkún fún yín. I shall be so in Jesus' name. Bẹ́ẹ̀ni yóò sì rí fún yín ní orúkọ Jésù. We want to pray. A fẹ́ gbàdúrà. Say Lord. Wípé Olúwa. My children. Ẹ̀yin ọmọ mi. Renew your covenant with me. Tún májẹ̀mú rẹ ṣe pọ̀ pẹ̀lú mi báyìí. Renew your covenant with me. Tún májẹ̀mú rẹ ṣe pọ̀ pẹ̀lú mi báyìí. Because you are my covenant children. Nítorí pé ọmọ májẹ̀mú ni ẹ jẹ́. You are my covenant people. Ẹ jẹ́ ènìyàn májẹ̀mú. Tell me you are ready for me. Sọ fún mi wípé o ti ṣetán fún mi. That you not commit sin again. Pé o kò ní dá ìṣẹ̀ mọ́. Confess your sin wholeheartedly. Jẹ́ wọ gbogbo rẹ̀ tọkàntọkàn. Make up your mind that you will not go back to those sins again. Kí o sì ṣetán nínú ọkàn rẹ pé o kò tún ní lọ nínú àwọn ìṣẹ̀ náà mọ́. And my grace have sufficient unto you. Oore ọ̀fẹ́ mi yóò sì tó fún ọ. See any number of foes. Ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Peace be unto you. Láfíà fún yín. Please sir, please make up your mind because God want to do great and mighty things today. He want to surprise us today. He want to visit us in a mighty way. Please sir, please ma, make up your mind. I be so in mercy of God. Don't allow the devil to deceive you this time around. Mo bẹ̀ ọ́ pẹ̀lú ìyọnu Ọlọ́run, jọ̀wọ́ máa jọ̀wọ́ sà ṣe sọ́nọ́nì nítorí pé Ọlọ́run yìí ó fẹ́ bẹ̀ wá wò, ó fẹ́ ṣe ohun ọ̀tún, má ṣe gba Sátani láàyè láti rí ọ jẹ. This is a critical hour. Wákàtí tí ó lé nìyí. Ẹjọ́ mo fi yọ̀rọ̀ bẹ̀ má yẹ kí sátani kò rẹwà jẹ ẹjọ́ mo fi Jésù bẹ̀ wá. Don't allow the devil to cheat you. He want to visit both men and women, young and old. Ó fẹ́ gbẹ àgbà àti ọmọdé àti ọ̀dọ́ àti arúgbó wọ̀. Who can see even the visitors as well. Àti àlejò pẹ̀lú. Just make up your mind. Ṣàpinnu ní ọkàn rẹ. The Lord is mightily present and miss and he do well that right now. Ọlọ́run bẹ ní àárín wa. Mo fi Jésù bẹ̀ wá. Ẹ má yẹ kí sátani kò rẹ̀ wá jẹ. I beseech with Jesus, don't allow the devil to cheat you. Òun fúnra rẹ̀ ló ti pinnu láti bẹ̀ wá wò lénìí. He has planned to visit us today. Ẹ má jẹ́ ká di ara wa lọ́wọ́. Don't let us hinder ourselves. Rọ̀kúrí kan sírí kan kúrú kẹ̀ sí de. Oore ka siri ka siri ka soba koro ka sidaba. Ere ka siri ka hoba koro ka sidaba. Ere ka siri ka hoba koro ka sidaba. Ere ka siri ka soko ba sidaba. Hoba koro ka siri ka bo.
Many of us are not ready yet. Many of us are not ready yet. Many of us are not ready yet. And it's unfortunate. Really, it's a considera. Ah, we see you learn. It's unfortunate. Many of us are not ready at all. Why? Kilo de. Rokor kasiri kusoko basidaba. Ere kasiri kusoko basidaba. Rakuri kasiri kasidaba. Ah. Ere kasiri kasidaba. Aha. You will see what will happen in life of those that are ready now. Wo lo si o sele na yi awon ti won ti se tan. Aha. Rakure ka siri ka soko bo sidaba. Rakure ka siri ka sidaba. Oh, the Lord will surprise those that are ready. Oluwa yi o ya awon to se tan lenu. I say the Lord will surprise those that are ready now. Ipe Oluwa yi o ya awon to ti se tan lenu nisisin yen. Aha. Wo pa kure ka siri ka soko bo sidaba. Ereke siri kusoko busida ba. Rakureke siri kusoko busida. Ereke siri kusoko busida. Ah! Oh yes. Benny. Ereke siri kusida ba. Ereke pure kusida ba sida ba. Rakureke siri kusida ba. Ereke siri kasidaba. Ereke pure kasidaba. Health is part of the blessing of the Lord. Health is part of the blessing of the Lord. Ilera ti o pe o je lara ibukun Olorun. Alafia o je ikan ninu ibukun Oluwa. Health is one of the blessings of the Lord. Rakure kasiri kasiko bukuba sidaba. Rakure kasiri kasiba. Rakure kasiri kasidaba. Rakure kasika. Ereke siri kasidaba. Rakuri kasiri kabu. Ereke pure kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Ereke pure kasidaba. Ereke siri kasidaba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Ereke siri kabu. Ereke pure kasidaba. Rakure kasidaba. Ereke pure kasidaba. Ereke pure kasidaba. Rakuba siri kaba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Rakuba siri kahaba. Ereke siri kabo. Ereke pure kasidaba. Rakuri siri kahiba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Aha. Pure kasiri kusoko busida. Rakure kasiri kaba. Ereke pure kasida ba. Rakure kasiri kaba. Ereke pure kasida ba. Rakure kasida ba. Ereke pure kasida ba. Rakure kasida ba. Rakoba pure kasida ba. Ereke pure kasida ba. Rakure kasida ba. Ereke pure kasida ba. Rakuba. Ereke sida. Ereke pure kasida. Shirika haba. Ereke pure kasida ba. Rakuba. Rakure kasida ba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Ereke pure kasidaba. Rakure kasidaba. Rakure kasidaba. Ereke sirika haba.